Iṣẹ́ mi tí n bá ti kọrin o inú mi ò kì í dùn. Orin tí mọ́ mi lára, orin tí mọ́ mi lára, orin tí mọ́ mi lára, sí àti mọ́ mi lára, àlùjọ ti dẹ̀ jẹ́ mi, orin tí mọ́ mi lára. Torí pé tọ́dẹ bá roṣẹ́ ròyà o, tó bá pẹran kò nílé fún yàn jẹ. Ṣẹ̀ṣẹ̀ mọ̀ owó máa ní jẹ ká má dà tọrọ. Ṣẹ̀ṣẹ̀ ròyà o, tó bá pẹran kò nílé fún yàn jẹ. Àdáni sáni ṣẹ̀ṣẹ̀ mọ̀ àjọná owó máa ní gbogbo ọwọ́ tó ń fún yàn jẹ ká má dà tọrọ jẹ. Olùgbà yẹn wá sí omi ọ̀gá wa. Ọkọ̀ Yétúndé bàbá rí àná tù mí. Aláṣẹrí ẹ̀ńtátẹ́mẹ́ǹtì ó ti ń fún yàn jẹ kó má dà tọrọ jẹ. Gbogbo ọwọ́ tó ń fún yàn jẹ kó má dà tọrọ jẹ. Ìbàrẹ̀ pàfọ́mà Nùrùmí Àjàní ọmọ ṣẹ̀rí ẹlẹ́yà. Mo ṣe bá káṣọ, mo ṣe bá gbogbo onífújì tó ń bẹ́ẹ̀ níkàlẹ̀. Ọmọ kò sáàkókò rárá lórí kíbọ́ọ̀dù. Tó bá sọ pé ò gbọ́ rí irọ́ ló ń pa. Tó bá sọ pé ò gbọ́ sétí rí irọ́ ló ń pa. Irinṣẹ́ rí entertainment ọmọ ó kọjá bẹ́ẹ̀. Ọmọ gbọ́ sétí wo ò ládùn. Gbọ́ sétí wo ò ládùn olóyin. Gbọ́ sétí wo ò ládùn olóyin. Tó bá lò gbọ́ rí o gbọ́ rí iṣẹ́ yẹn rí. Tó bá lò gbọ́ rí o tó bá lò gbọ́ rí irọ́ ló ń gba. Irinṣẹ́ rí entertainment. Gbọ́sẹ̀ tí wò ó ládùn olóyin. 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 Ohun tó bá sábà bí ẹni o. Abiodun Oloto bí ọdún. Aṣọjọ bí ọ̀gá wa. Alao Malaika kún lè máa dìbà o. Wọ́n ti ṣe káàkiri láti February 15. Èyí ló bá sábàbí o lọ́dọ̀ ọ̀gá wa rí entertainment o. Aláṣẹ rí alọ́jì alọ́gistic aláṣẹ rí farm aláṣẹ rí store aláṣẹ rí entertainment ọ̀gá wa àwọn ló délé ìsílẹ̀ lọ́kọ̀ àjọ. Fàlàwọ̀ máa dìbàdé kúnlé ẹ̀mí ẹ̀rín aṣẹ́pùpọ̀ ọdún láyé. Máa wọlé màmá wa ìyàwó ọ̀gá wa. Ayé tí màmá Yétúndé màmá rí àná tó ojú ò ní tiwa o. Adékúnlé Malaika Kúnlé Sule mọ́ ọ̀nà mi bàbá Adéwálé o. Etí nìkan hàn sí ewé. Ikùn nìkan hàn sí àgbà. Ṣẹ̀rá àwọn ọmọ kéékèèké wá ṣe bí akin àwọn àgbà wá sì máa sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ bí onímùlẹ̀. Tágbà bá ṣù mí dájí bójúmọ́ bá mọ́ Oloto. Wọ́n á dẹ̀ sọ́ọ́dì mi ewé. Ọmọdé ní í ṣe ní àgbà kì í ṣèyàn o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ yìí o. Alao Malaika ẹ ti ṣọdún yìí ẹ máa ṣe ọ̀pọ̀ ọdún láyé nínú owó pẹ̀lú aláfíà ara. Ẹ ò ní jábọ́ ẹ ò ní jábọ́ lókè láéláé. Ẹ ò ní jábọ́ lókè láéláé.
ẹ ò ní jábọ́ lókè láéláé ẹ ò ní jábọ́ lókè láé ó yá kí ló ń pè láláyé aláyé aláyé. kí ló ń pè láláyé aláyé aláyé ẹ jẹ́ kí n ṣàlàyé fún aráyé kó lè yé wọn yéké ẹ jẹ́ kí n ṣàlàyé fáráyé kó lè yé wọn yéké ẹni tó ní lọ́wọ́ tí ò lè ṣe fún ọmọlàkejì o wọn kì í ṣàlàyé ẹ má pè wọn láláyé. ṣùgbọ́n ẹni tó ní lọ́wọ́ ẹni tó ní dání o ẹni tó ní lọ́wọ́ tó ń ṣe fún ọmọlàkejì àwọn tí ó ní tó wà dùn wọn nù táwọn yẹn wá dùnnú pa àwọn dẹ̀ráyé wa ìyẹn ló yẹ ká pè lálàyé gangan ìyẹn ló yẹ ká pè lálàyé gangan ìyẹn ló yẹ ká pè lálàyé gangan bí mo ṣe lù bẹ́ẹ̀ ló ń dùn ó. bí mo ṣe lù bẹ́ẹ̀ ló dún bí mo ṣe ń kọrin láyé tẹ́tí sí bí mo ṣe lùlù lọ́tún bá mi jó èmi náà kọ ọbọ lọ́hún ni èmi náà kọ ọbọ lọ́hún ni àlùbáríkà ṣàlọ́lọ́tọ̀ oúnjẹ àlùbáríkà ṣàlọ́lọ́tọ̀ oúnjẹ àlùbáríkà ní tiwa àlùbáríkà lẹ́kàn ọba lọ́nà mi lẹ́kọ̀ọ́ lẹ́kàn ọba lẹ́kàn ọba lukú ọba eégún tó wọ kábọ́sì àlùbáríkà àlùbáríkà pàfọ́mánúrò bàbá yusi ratu yẹlò sáyidì o mà kú kálẹ̀ o eégún tó wọ kábọ̀ àlùbáríkà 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 ilẹ̀ oko síjà kú kálẹ̀ o. bàbá mi kò síjà yóò ṣe àwọn adéọlá mi wọ̀rí ọ̀ yóò ṣe gan tẹ́ ẹ bá jáde títí ẹ tọ́jú ọ̀gá wa olùgbàyè tọ́jú wa sí mi bàbá rí àná tún mi ọ̀gá Ṣínédù kọ̀mpútà mo kí yín o ewa ikú kálẹ̀ níbẹ̀ yẹn bàbá ti rẹ fẹ́ni tí ò ní o ọmọ tó jomi ẹ lọ DJ Cass ẹnìkan mà ló gbọ́ fújì mi o. ẹnìkan mà ló gbọ́ fújì mi o ẹnìkan mà ló gbọ́ fújì mi ẹnìkan mà ló gbọ́ fújì mi ó lè yí tú lóyìn ládùn gan o èyí wà lẹ́ni ò sí nǹkan o èyí wà lẹ́ni ò sí nǹkan o mo ti gbọ́ fújì tẹ́lẹ̀ rí o ọmọ èyí tú yàtọ̀ ọmọ lọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ọmọ lọ́tọ̀ ní tòun àwa kọ́ sátìrà mọ́nì àwa kọ́ sátìrà mọ́nì ni ọbọ lọ́hún ló jẹ́ kó yàtọ̀ ọbọ lọ́hún ló jẹ́ kó yàtọ̀ Alájì Adéọlá mi wọrí ọmọ wọlé o bàbá tirẹ̀ fẹ́ni tí ò ní Ànọ́rí entertainment ó kú kalẹ̀ níbẹ̀ yẹn Yálò Sáyìdì yóò ṣe àwo ti bàbá ẹlẹ̀ bàbá tirẹ̀ fẹ́ni tí ò ní ọmọ tó jobi ẹ lọ ìrẹ̀ fẹ́ni tí ò ní Alájì Adéọlá wọrí ọmọ wọlé o Ànọ́rí entertainment Adéọlá mi Adéọlá mi Adé owó mi Adéọlá mi Adéọlá mi Adé owó mi Alájì wọrí o Alájì wọrí o lọ́nà mi lẹ́gọ̀ọ́ Alájì wọrí o lọ́nà mi lẹ́gọ̀ọ́ àwọn kábíyèsí o àwọn kábíyèsí o gbogbo pàǹpà àwọn tó lú ọmọ pírẹsidẹ́ǹtì Ọ̀jìmìtájù àwọn tówó ní kókó àwọn orí entertainment olùgbàyè wá sí o lọ́nà mi lẹ́gọ̀ọ́ lọ́nà mi lẹ́gọ̀ọ́
bí ọdún ọlọ́tọ̀ o ire tó kàn fújì o ọ̀sì. ẹja ìṣerere ẹja ọmọ ìbínú àdàmọ̀ rere ló tọ́. ẹja ṣe dáadáa o ẹja ọmọ ìbínú àdàmọ̀ rere ló tọ́. ẹni tó ń ṣe ká kó fi sílẹ̀ kọjọ́ tó lọ. ẹni tó ń ṣe ká kó fi sílẹ̀ kọjọ́ tó. ó yá ká tó máa lọ. ó blé lọ́dọ̀ mi ó blé. ó blé lọ́dọ̀ mi ó blé. ó yá ó blé lọ́dọ̀ mi ó. rí àìkà sẹ́mẹ̀ntì o ọ̀gá wa ó blé lọ́dọ̀ wa ó. kóyókóyó táwọn fi kiri. Oble.